Eko ojumo gbogbo mo ko to jire ni loko kakiri gbogbo agbalaye ojo dabi adara fun wa yo yiwa ko ni ye ele Ogbon onu ti mo mu wa fun wa loni ti won ni won agba fi nje ko o wa labe iwe o ni mo fe fun wa yi nile yoruba ti awon ojogbon ba gbe oja kale kosani ti o be lohun ko won pate kale ko won gba rodan ti le o fi su iye dani ko gboja kale ko tun o ma ra ko si o ma ra abi be ko se wa ri se yi oni beta ni e gbo ibeta ni ima wa ka fun wa ni sise ntele ma so meji ile ma ta won kan ni koko mbe ma ta ni koko se n gbo meteta re leyan si gbodo ma lo papo ti gbogbo nkan ma ijora won eyi ti o wa lara re eyi ti o wa nile itaja re o ye ma ba nkan lo e lo wa ogede omini ojulowo ogede omini to pon daada e wa lopolopo e gbe sagbada ewe wawa tutu minimini eja si ori ofafa ori ofafa to pe e fi si ewe oriji tutu tojo e ko le ori olongbo olongini ti run be lara re eyi keyi ti ba je de titin so de dada e fori re si e gbo gbogbo e po gudugudu te ba ti jo gbogbo eto pelu odidi atari ero sinu okonjo etu oyin ojuda oyin igo kan si awe ni owududu ofufun a ri ma rin bi ta tin ta oja e so ko de ni e lo ri yo baramu sugbon mo tan mo pe fun yin o eyi je alakoko oruko mi ni lukman ọmọ ayédáre bàbá ọgbọn ọmọ ọdọ àgbà fún ìbéèrè lórí ìrìnàjò ayé ẹdá ọlọrun lọba alámọtán ṣùgbọn òye tó fi yé àwa ènìyàn á fi dá olóhùn ọbẹ béèrè nípa ìrìnàjò ayé rẹ ni kàn sí wa owó lọsàn o ọbẹ join private group tá n pè ní yàrá àṣírí owó ló fi wọlé o wọtọ ọba jẹ nàìjíríà 10,000 ni láti bẹ̀nẹ̀ lọ sẹ́mi ni ti ṣe owó sẹ́fà 5,000 sẹ́fà òun ló fi wọlé tó o bá sanwó wọlé bẹ́ẹ̀ tó bá dosoosù ọ máa san àǹfààní tó wà ń bẹ́ẹ̀ ò sínú àwọn gúrùpù yòókù àwọn gúrùpù yòókù public ni wọ́n ọ̀fẹ́ nìyẹn ṣùgbọ́n láǹfààní àti béèrè ìbéèrè kankan tó bá wà nínú àwọn gúrùpù yòókù yẹn ìbéèrè nípa ewé àtegbò òun lọ́ máa béèrè nípa nínú private group ṣùgbọ́n nípa ìrìn àjò ayé rẹ ọ̀tọ̀ nìyẹn ọ sanwó yẹn náà lọtọ ni kò sì jẹ nìyẹn ní báyìí mo ṣe ń bá wa sọrọ yìí mo wà ní orílẹ̀-èdè côte d'ivoire màá lo ọ̀sẹ̀ kan sí méjì ọ̀sẹ̀ kan náà la la fẹ́ lò tẹ́lẹ̀ ṣùgbọ́n àwọn èèyàn bẹ̀ wá pé a bá wa sún ọjọ́ síwájú torí àwọn èèyàn wa tọ́nà wọ́n jì ìwọ náà tó o bá léèyàn lórílẹ̀-èdè côte d'ivoire ẹ kàn sí mi ẹ bá mi sọ̀rọ̀ lórí whatsapp nàìjíríà mi +234 80 329 8 329 8 ẹgbà kan sí +234 80 329 8 ẹ jẹun fún yín nọmba orílẹ̀-èdè benin +229 546 51 928 +229 546 51 928 ẹyin yẹn wa tẹníṣẹ́ lọ́dọ̀ wa látà broad ẹni sùúrù ẹ̀ fọkàn yín balẹ̀ tí mo bá ti dé nàìjíríà bá yín gbé ṣẹ́ yín fún àwọn dh ìwọ́ tó bá bẹ̀ wá ń tó sẹ̀rẹ̀ bá jẹ mọ́ dh ìwọ́ lọ́sànwó rẹ o títí wa ni ká parí ẹ̀ kábọ̀ pé fún wọn wọlọ sanwó rẹ adara fún wa ẹjọ ẹ bá mi tẹlé structure tí mo bá sọ tẹ ẹ bá rí ẹni iṣẹ wa èyí tó ti pẹ pọ bẹ béèrè béèrè lórí ẹtọ ọba ti sínú private group mi ní da lóhùn má wulẹ sẹndì ẹsìn mi ní da lóhùn kò ṣe jẹ nìyẹn o yọ yẹ wa o ẹ pàdé mi lórí facebook ẹyẹ lọ search fún bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ́ àgbà 1 ẹ sì lórí tiktok náà ẹ lọ search fún lukman ayédáre bàbá ọgbọ́n ọmọ ọdọ àgbà ẹ bà mí bẹ bẹẹ náà ni lórí youtube ayédáre lukman
eba tani kan ba ni babo gbo lohun te ba ti gbo lu mo na ma edare ki se mi eyan eyan mi lori lede benin a tun pade tin ba ti ko ni abijan bi benin ni ma tun pada si a lo bi ose ka bi meji ka to ti pa pada lo si orilede nigeria to yo yo wa ko ni yele beto ibadan ore ma de mowo e ma ha e ma pin ko dele odoko sugbon e ma gbagbe ko mo so fun wa yi pe meta ni ire o ire kabiti